owó kúnlé adékúnlé ó máa lé gan láti pa mí. Excuse me gan ṣàmọ́ra rí ó lò wẹ́ ní kò mú pa mi. Ọlọ́ngbọ́ sì ti ń gbọ́ mo tàbí kílìṣì jù lógéjì ó pọ̀ pìrìpì ó pọ̀ dìde kó gbẹ́sẹ̀ kó jíjó chọ̀kiri chọ̀chọ̀chọ̀. Ó pọ̀ létí ó pọ̀ létí ó pọ̀ àlàyé lè mú and I get money and I get mouth and I get ìbọn. I no dey yanga but I can do yanga. Ṣé make I do yanga? I go do yanga. Like a this, like a that. From east to west, na who go vex go vex. Ó pọ̀ létí ó pọ̀ létí ó pọ̀. Yàmù tí ń chọkiri chọchọchọ, chọkiri chọchọchọ, chọkiri chọchọchọ, chọkiri chọchọchọ. Ó bigi bigi, ó heavy.